ajá ní ṣọwọ́ gàgàgà sóde ọ̀gbìn ní bẹ̀rẹ̀ tẹ́wàtẹ́wà ọ̀nà kálẹ̀ ẹ̀bọ ni kọ́ wá ṣe ilé ẹgbẹ́ amágbóni àtètè pẹ̀ṣù àdúgbò. You're really stupid. Èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ó máa dájú áńgẹ́lì tá ẹ̀ṣẹ̀ ń dúró ẹ̀ lọ. níbi tó wọ ibà expire kan sí ni gbogbo àṣírí tó wà láàrin mi mọ́. I told you before I left this house wípé mo lọ sí Ghana. Do you think I'm a fool? I don't understand. What are you talking about? Do I look like a fool to you? Màá wá pè ẹ́ jókòó máa sọ fún yín pé àbúrò mi o mo ti ní boyfriend o. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí èyí fún ara yín lè fọwọ́ ara yín jálẹ̀ àgbọ̀n. He has been my boyfriend for so long. Mo ṣe wà ẹ́ mo dá gan but mo tún burú o. Mo ti wọ pé ọmọ lẹ́lẹ̀ kò sí tẹ́ bá gbé wọn sórí bẹ́ẹ̀dì ó máa jábọ́ ni. Mo sọ fún un mo ní kò sí tẹ́ bá daṣọ fọ́bọ̀ òun náà ló máa padà yàyàn láṣọ. Ẹni kò fẹ́ fi mí ṣe sí ni. Ṣèbó ló wà lókè tó wọ́n mi tó fẹ́ fi ẹ̀jẹ̀ mi tó lè ṣe kókó. Tírò ti yẹ lójú òkú dání.